Tika, tu maudis ma gloire. Sasiwa, won sasoko eru npa wa iru ki lele yi olohun ba o sugba sere lo pe wa ro a sere lo mu wa dani ofa oro to tata omo gola hun bi ko posibi bo ko lara jiwa awa ko agbara wa ko bi o ba nsanu eledumare anu la tojo ti mo ti ba bo. Mo jade nile mo lo soja mo n kiri aja mo n taja o n bo si dojojumo o n rowo mu wale omo n je o aya n je o alafia pẹlu nkankan o se omo ogbona ju ko si tutu ju alafia n ba wa nle wa lojojumo a o ku kikiku a o jasiko to n soju ọta ni mo n se wa kọ bi o ba n se agbara eledumare ọlọrun lati ijọ ti mo ti ba gbọ. Ìjọba ń rí gbogbo ẹ̀ṣẹ̀ kò dàrú mọ́jọba lọ́wọ́ agbára gómìnà kọ́ agbára kọmíṣọ́nà kọ́ bí ò bá ń ṣàánú elédùnmarè tó mu gbogbo wa ró ṣe. Àwa ń dúpẹ́ à ń bẹ̀ a tún yìn ẹ́ lógo ọlọ́run ọba o lórí pírẹ́mẹ̀tì wa o káàrí yín pẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o ẹrù yóò ní dàrú lọ́wọ́ yín kò ní bàjẹ́ lọ́wọ́ yín ihun tó ń ba gbogbo ayọ̀ jẹ́ kò ní pa ti yín jẹ́ èyí tẹ́ ẹ bá wí ọlọ́run ọba fàṣẹ sí èyí tẹ́ ẹ sọ lánàá àwárí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ torí pa nígbàgbọ́ inú elédùnmarè inú ọlọ́run ọba ni àwa bẹ̀ ìmísí má ìparẹ́ báyìí lórí pírímẹ́tì wa o jẹ́ ẹ máa rí wí láàárọ̀ kẹ́ẹ̀rí wí lọ́sàn-án kẹ́ẹ̀rí wí lálẹ́ ihun ibi tẹ́ ẹ bá fàdúrà àtẹnuré elédùnmarè kò bá wàlé gbogbo wa ìwùn rẹ tẹ ẹ bá pè ìláyè elédùnmarè kò súre wálé gbogbo wa ẹ wá ń gbàdúrà fún gbogbo rí mọrímọrí tó ń mọrí ọmọ ọlọmọ ọlọrun bá wa mọrí ti ẹ ó ní kú kó tó kú ó ní dẹni àbùkù ó ní dẹni àbùkù pírẹ́mẹ̀tì wa ò sì ní dẹni àbùkù ọjọ́ bí alẹ́kún ayọ̀ akún àdúrà àgbà akó gbogbo àwọn ìjọ wa lọ́lọ́run lọ́wọ́ àwa kẹ́yìn gangan lélẹ́dùnmarè ọlọ́run lọ́wọ́ kọ́lọ́run ṣolùṣọ́ wa láti ọjọ́ tí mo ti ń bá bọ̀ mi ò rí irú ọlọ́run yìí mi ò. Ẹni tí mo ń wí pírímẹ́tì wa tí mo ń sọ Ayọ̀dẹ́lẹ̀ Elija ni mo ń wí Ayọ̀dẹ́lẹ̀ Elija o ti ń rí wí àìní rí wí mọ́ ọlọ́run má gbé bá àmì àṣẹ gbogbo ẹ̀yà fàdúrà ìjàmù àrànwọ́ yìí mo rọ́wọ́ ọlọ́run bá nú ayé mi àyíndé wa sí mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Èèyàn ló mẹ́lẹ̀ yìí oòrùn tó fi ń dún. Ẹni bá ti jẹ́ ní àdúrà, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ ọmọlẹ́yìn kírísítì ìgbàgbọ́ ẹni. Òun ṣáà ní múni láàárẹ̀ rí. Mo nígbàgbọ́ nú ọlọ́run ọba àyíndé wa sí ìwà arábàbí. Ò bá jẹ́ ọmọ mùsùlùmí, kó o jọ́mọ àáfáà, kó o jọ́mọ lè mọ́mù, àbí kó o jọ́mọ lẹ́yìn kírísítì
to ba ti gbo Olorun lokan Olorun ta wi to gbo Olorun lokan pe gbogbo se to laye Olorun lo njohun ohun ni iwo ma ja ye ori e lo you ba we anybody kan ma wi apada ba ji soro o ma ni fowo se eliga adua e ti gba o tori mo rowo ike owo o ori ninu aye mi Thank you.